Faithia Williams ni orúkọ àbísọ ìràwọ̀ obìnrin yìí, ṣùgbọ́n Faithia Balogun ni ọ̀pọ̀ mọ̀ sí. A bí Faithia ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, lóòótọ́ ọmọ wọn ní ìpínlẹ̀ Delta gan ni òṣèrébìnrin yìí. Faithia ka ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní Maryland Primary School kó tó lọ tẹ̀síwájú ní ti girama Maryland Comprehensive Secondary School tó wà ní ìpínlẹ̀ Èkó bákan náà. Kódà níbẹ̀ ló ti gba oyè ti ìwé mẹ́wàá. Lẹ́yìn ìwé mẹ́wàá ni Faithia tún wá ìmọ̀ kún ìmọ̀ lọ sí ilé-ìwé gbogbonìṣe ti Kwara State Polytechnic níbi tó ti kẹ́kọ̀ọ́ gboyè diploma. Sídìí ọmọbìnrin ò tó, Faithia tún tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ ní ilé-ìwé gíga ti Ọlábísí Ọ̀nàbànjọ University tó wà ní Àgọ́ Ìwòyè ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ fíìmù ṣíṣe ní ọdún 2016. Ṣé ọba onísábàbí kúkú ni ọba Ọlọ́run? Sábàbí ni eré ṣíṣe jẹ́ fún Faithia Williams lọ́dún tó kọ́kọ́ ṣàfihàn nínú eré ṣíṣe. Ṣèbí àbúrò bàbá rẹ̀ kan, ìyẹn Alhaji Fatai Teniola, ló ní kí Faithia wá kó ipa nínú eré tó gbé jáde lọ́dún náà nítorí ìràwọ̀ òṣèré tó yẹ kó kó ipa náà já wọn nítàn mọ́. Faithia ṣe àfihàn fún ìgbà àkọ́kọ́ nínú eré tá a pè ní Ta ló pa Chief. Tẹnu kọ́ tètè bọ̀ lẹ́kọ́. Faithia ti fi ojú rẹ̀ ta ọ̀pọ̀lọpọ̀ sinimá, ó ti gbé onírúurú eré jáde, bẹ́ẹ̀ ó ti darí ogunlọ́gọ̀ eré pẹ̀lú. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní kú sí a máa mórí iṣẹ́ yá. Lọ́dún 2008 ni Ọlọ́run fi èrè sí iṣẹ́ Faithia nígbà tó gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ ti Africa Movie Academy Award gẹ́gẹ́ bí òṣèré tó pegedé jùlọ nínú eré Yorùbá. Kódà eré kan tó gbé jáde lọ́dún náà tó pè ní Ìránṣẹ́ Ajé gan gba àmì ẹ̀yẹ bí eré Yorùbá tó dára jùlọ lọ́dún náà. Lọ́dún 2014, Faithia tún gba àmì ẹ̀yẹ ti Africa Movie Academy Award gẹ́gẹ́ bí òṣèrébìnrin tó dáńtọ́ jùlọ lọ́dún náà. Sí ẹ̀bùn òkúkú ṣe é fi pamọ́, Faithia tún gba àmì ẹ̀yẹ ti Africa Magic Viewers Choice Awards gẹ́gẹ́ bí eléré Yorùbá tó pegedé jùlọ lọ́dún 2015, pàápàá nídìí iṣẹ́ tó ṣe nínú eré rẹ̀ tó pè ní Ìyá Alálàkẹ́. Faithia ti fi ìgbà kan ṣe ìgbéyàwó pẹ̀lú òṣèré akẹgbẹ́ rẹ̀ Saheed Balogun. Ọlọ́run sì bùkún ìgbéyàwó wọn pẹ̀lú ọmọkùnrin kan àti ọmọbìnrin kan pẹ̀lú. Lóòótọ́, Faithia ti kọ́kọ́ bí ọmọkùnrin kan kó tó ṣalábàápàdé Saheed Balogun. Ṣé àríṣe láríkà? Bẹ́ẹ̀ àríkà ni bàbá ìrègùn. Faithia ti kópa ribiribi nínú àkàìmọye eré. Díẹ̀ lára wọn ni Farayọlá, Àjẹ́mẹ́ta, Àgbélébùú mi, Bashira Badia, Èkó Ẹ̀dá, Ṣọlá Àríkúṣà, President Kuti, Victims, 10 Days in Sun City, To Love Again, Ọba bí Ọlọ́run, Ẹ̀sìn, Ọ̀ṣun the Goddess, Alágogo Idẹ, Aníkúlápó, Jagun Jagun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.